You don't bring me out and accuse me wrongly. Hey, man, tell me, don't you tell me, for your life. Tí mo bá ń bá ẹ sọ̀rọ̀. Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwa ọ̀dọ́ ìlú yìí ni a mọ̀ nípa orílẹ̀-èdè wa. Fẹ́ràn mi. Okay, ní sùúrù. Tó bá yẹ pé gay is one relationship kan tó ti léyàn tó fẹ́. Jọ kí ló máa ṣe? Chapter 1 mi gan wọ́n ti approve it. So I have too many things in my head to think about. Kò wá ní jẹ́ pé kí ló wà lára ẹ̀? Kí ló wà lára ẹ̀ tí kò sí lára wa? Àwa tá jókòó bí bá ṣe rè ni wá. Kí nǹkan tẹ́ fẹ́ gọgọgọgọ. Ikú òdùn kù o. Ọrùn kan òdùn lọ. Torí tó bá ti kú ló mọ̀ kó tó ń ṣe níbẹ̀.